Ẹ kú dédé àsìkò gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa olùfẹ́wọ́ wọn, alátìlẹ́yìn wa, olùpamọ́ wa, aláàánú wa, ṣe yín lọ́ba fún àánú àti ojú rere ńláńlá àtúntì rí ọjọ́ ẹtì mìíràn nínú oṣù kẹrin. A sì gbàdúrà wípé gbogbo tó ń jẹ́ ẹtì nínú ayé wa, nínú ìdílé wa, nínú ẹbí wa, nínú iṣẹ́ wa, lẹ́yìn Olúwa yóò mú kúrò. Ẹ ò fún wa ní àṣeyọrí pọ́nbélé. Ọ̀rọ̀ tí a ò gbọ́ lé ní yóò ṣe ayé ọkàn àti ara wa ní rere. Bó bá gbé tí ọ̀tún wọlé kò ní gbà tòsí jáde. A ó jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà. Jésù Olúwa wa, àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ ẹni ọjọ́ ẹtì ọjọ́ karùndínlọ́gbọ̀n oṣù kẹrin. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé lékè ìdíwọ́ àmú àkọ́sórí wa nínú ìwé Hábákúkù orí ìkẹta ẹsẹ̀ ìkọkàndínlógún. Ìwé Hábákúkù orí ìkẹta ẹsẹ̀ ìkọkàndínlógún. Ọlọ́run olórí, Olúwa ni agbára mi, ó mú kí ẹsẹ̀ mi kí ó yá nílẹ̀ bíi ti àgbòrín, ó mú mi rìn lórí àwọn òkè gíga. Ìgbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé àwọn ọba kìíní orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkọkànléníogójì títí dé ẹsẹ̀ ìkẹrìndínláàádọ́ta. Àmú bíbélì kíkà wa nínú ìwé àwọn ọba kìíní orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkọkànléníogójì títí dé ẹsẹ̀ ìkẹrìndínláàádọ́ta. Èlíjà sì wí fún Áhábù pé, gòkè lọ, jẹ́ kí o sì mu, nítorí ìró ọ̀pọ̀lọpọ̀ òjò ń bọ̀ o. Bẹ́ẹ̀ ni Áhábù gòkè lọ láti jẹ àti láti mu. Èlíjà sì gun orí òkè Kámẹ́lì lọ, ó sì tẹríba, ó sì fi ojú rẹ̀ sí agbede méjì eékún rẹ̀. Ó sì wí fún ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé, gòkè lọ nísinsìnyí kí o lọ wo ìhà òkun. Òun sì gòkè lọ, ó sì wò, ó sì wí pé kò sí nǹkan. Ó sì wí pé, tún lọ ní ìgbà keje. Ó sì ṣe ní ìgbà keje. Ó wí pé kíyèsí, àwọsánmọ̀ kékeré kan dìde láti inú òkun gẹ́gẹ́ bí ọwọ́ ènìyàn. Òun wí pé, gòkè lọ, wí fún Áhábù pé, di kẹ̀kẹ́ rẹ kí o sì sọ̀kalẹ̀, kí òjò kí ó má bàa dá ọ dúró. Ó sì ṣe nígbà díẹ̀ sí i, ọ̀run sì ṣú fún àwọsánmọ̀ ohun ìjì, òjò púpọ̀ sì rọ̀. Áhábù sì gun kẹ̀kẹ́ rẹ̀, ó sì lọ sí Jesreeli. Ọwọ́ Olúwa sì wà lára Èlíjà, ó sì di àmùrè ẹ̀gbẹ́ rẹ̀, ó sì sáré níwájú Áhábù títí dé Jesreeli. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ẹtì. Ènìyàn máa ń wà lábẹ́ òfin ìṣẹ̀dá. Fún àpẹẹrẹ, ìdí nìyí ni kò ṣeé ṣe fún ènìyàn láti rìn lórí omi látàrí òfin gíráfítì. Ní ìgbà mìíràn ẹ̀wẹ̀, àwọn òfin ìṣẹ̀dá ń ṣe é pàtì kí wọ́n má bàa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ìdíwọ́ fún àwọn ọmọ Ọlọ́run. Ìwé Mátíù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkejìléníogún títí dé ẹsẹ̀ ìkejìléníọgbọ̀n. Ó sọ fún wa pé Pétérù rìn lórí omi. Nígbà tí ó bẹ̀rẹ̀ sí ní rì, ó kígbe síta o. Jésù sì jẹ ọwọ́ rẹ̀ mú. Lẹ́yìn náà wọ́n jọ rìn padà sí ibi ọkọ̀ lórí omi. Òfin gíráfítì ó dúró sí apá kan fún Pétérù. Nígbà tí Ọlọ́run bá wà nínú ìṣẹ̀lẹ̀ kan, àwọn òfin ìṣẹ̀dá yóò di pípatì. Nínú Iṣẹ́ àwọn Àpọ́stélì orí ìkejìlá ẹsẹ̀ ìkarùn-ún dé ìkọkànlá, nígbà tí áńgẹ́lì náà wá láti tú Pétérù sílẹ̀ kúrò nínú túbú, àwọn ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tí wọ́n fi dè é jábọ́ sílẹ̀ fúnra wọn. Àwọn ilẹ̀kùn túbú ó sì ṣí fúnra wọn. Mo gbàdúrà pé tí àwọn ilẹ̀kùn kan bá wà tí a tì ọ́ mọ́, wọn yóò ṣí fúnra wọn nítorí ẹ̀mí mímọ́. Ní orúkọ Jésù, ìwọ yóò sì dé ibi gíga tí àwọn ọ̀tá rẹ kò fẹ́ kí o dé ní orúkọ Jésù. Tí o bá tẹ̀síwájú láti ka àkọsílẹ̀ inú ìwé Iṣẹ́ àwọn Àpọ́stélì orí ìkejìlá, ìwọ yóò rí pé nígbà tí Hébérù ránṣẹ́ kí á mú Pétérù jáde wá fún pípa, àwọn ẹ̀ṣọ́ jíṣẹ́ fún un pé àwọn kò rí. Héródù pàṣẹ kí wọ́n pa wọ́n dípò Pétérù. Ọlọ́run ṣetán láti gba ọ̀nà ìbùrú yọ sí àwọn ọ̀tá rẹ̀ ní orúkọ Jésù. Ṣùgbọ́n àwọn tí ó bá dúró de Olúwa, a ó tún agbára wọn ṣe. Wọn ò fi ìyẹ́ gòkè bí ìjì. Wọn yóò sáré kì yóò rẹ̀ wọ́n. Wọn ò rìn, àárẹ̀ kì yóò sì mú wọn. Ìwé Àìsáyà orí 40 ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n. Nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé ọ, ìwọ yóò mú ọ kí o fi ìyẹ́ gòkè bí ìjì. Rékọjá gbogbo ìdíwọ́ ní ojú ọ̀nà rẹ. Yóò mú gbogbo àmì tí èṣù fi sí ọ lára àti gbogbo gbèdéke tí ó fi lé ìdílé tàbí okòwò rẹ. Yóò mú kúrò. Yóò tún ṣe ẹsẹ̀ rẹ bí ẹsẹ̀ àgbòrín.
yóò sì gbé ọ ka ibi gíga. Ìwé orin Dáfídì orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkẹtàléníọgbọ̀n. Agbo àgbọ̀nrín lè sáré láì léwu ní ibi pápá àti níbi pàlàpálá. Kò sí gbèdéke tàbí ohunkóhun tó máa dènà rẹ̀ láti sáré ní ọ̀nà tó léwu. Nígbà tí àwọn ẹranko mìíràn yóò kọsẹ̀ tí wọn yóò sì ṣubú, abo àgbọ̀nrín yóò sáré tààrà láìsí wàhálà kankan. Mo gbàdúrà fún ọ nísinsìnyí, ẹ̀mí mímọ́ yóò gbé ọ sókè rékọjá gbogbo gbèdéke nínú ayé rẹ ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà: ẹ̀mí mímọ́ o, jọ̀wọ́ bà lé mi kí o sì bà gbogbo ìdíwọ́ tó yí mi ká jẹ́ ní orúkọ Jésù. Ẹ jẹ́ á sọ pé bàbá mi, ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, bà lé mi lónìí o, kí o bà gbogbo ìdíwọ́ tí ó yí mi ká, kí o bà lé mi. Ẹ̀mí mímọ́ bà lé mi, bà ìdíwọ́ àti ìdènà jẹ́. Bà lé mi kí o sì ṣe ẹsẹ̀ mi ní ẹsẹ̀ ti àgbọ̀nrín tí ó jẹ́ wípé ọ̀tá kò ní rí mi bá ní orúkọ Jésù. Ọ̀tá ò ní rí gbogbo wa bá. Olúwabùkọ́lá Ayákó ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, kẹ́ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.